فلك والفتح والإنترنت يدخلون في دين الله أفواجا آمين. إذا جاء نصر الله فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. آمين. ẹ dájọ́ kí Ọlọ́run. Allahu Akbar. ẹ kí Ọlọ́run dáadáa. Allahu Akbar. Kani sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. ẹ jẹ́ yọ̀ǹgbọ́ ànábì dáadáa bá. Sallallahu alayhi wa sallam. lẹ́yìn tá a kí Ọlọ́run tá a kí ànábì. Sallallahu alayhi wa sallam. a kí àwọn àgbààgbà tí wọ́n ti lọ àwọn tí wọ́n lò tí wọ́n lò ń lòkulò. Allah. wọ́n jẹ́ wọn jẹ́jẹkújẹ wọ́n rí wọ́n láwọn ò rí wọ́n mọ̀ wọ́n láwọn ò mọ̀ ayé wa ń pè lọ kí ló dé rí wọ́n ní bẹ́ẹ̀ ni àwọn ọmọ làwọn tó kalẹ̀ yìí La ilaha illallah. àwọn ò fẹ́ jẹ́ tí wọn kò máa yé àṣé bẹ́ẹ̀ ló rí lóòótọ́ ẹ̀ wá dámọ̀ ni. Allah. Ádámọ̀ Ádámọ̀ alikumumi Ádámọ̀ Ádámọ̀ alikumumi Adama Adama al-umumi Adama Adama al-umumi. lórí. ó sì fẹ́ jẹ́ bẹ́ẹ̀. Ádámọ̀ Yallahu ta'ala adu. aliumumi ni. Aliumumi ni. Tani olówó Ádámọ̀ kò yẹ kó nọ̀rọ̀ rẹ̀. Ta lórí ọwọ́ Ádámọ̀ yọ kó nọ́ọ̀rọ̀ ẹ̀. Kó bá dé Kútọ̀nù ó bá Ádámọ̀. Bó bá dé Kútọ̀nù ó bá Ádámọ̀. Kó dé Tógò. Bó dé Tógò. Kó bá dé lóyìnbó. Bó bá dé lóyìnbó. Kó jà ń lé láwá tó ní ní kéwù. Ó bá Ádámọ̀ bẹ̀. Wọ́n bá Ádámọ̀ bẹ̀ ni. Tó bá rí bẹ́ẹ̀ Ádámọ̀ Ádámọ̀ aliumumi Ádámọ̀ Ádámọ̀ àgbáyé l'Ádámọ̀. Àgbáyé l'Ádámọ̀. Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ má jẹ́ ó fẹ́ bàjẹ́ ọlá la ilaha illallah ayédè lójú òkú yìí. ọjọ́ ẹjọ́ bá yẹn ń lò tẹ̀rọ pé kò mọ ohun tí ń ṣe. Ọjọ́ yẹn tí bàbá yẹn lò dẹrù bá kọ̀ mọ ohun tí ń ṣe. orí òní ni bàbá Khalifa lójú òkú yìí àfáà mi Abubakar òun ń sọ̀rọ̀ gbàdí òtí ìyanu rárá ìsì ń náà ló gbọ́rọ̀ bí ìgbà tí ò yanu rárá àfà ìsì ń náà ló gbọ́rọ̀ ìsà ayé dé nìyí gbogbo ń lọ bẹ́ẹ̀ Allah. ọlọ́mọ àjò dàrú láyé. Ọlọ́run má jẹ́ ó dàrú láíláí. Bàbá wa gba alábẹ́rẹ́. Ọlá la ilaha illallah. Àbá Mágàjí. Ọlọ́run járe yín pẹ́. bàbá wa fà kí gbogbo àwọn àgbààgbà ọlọ́mọ àjò bàjẹ́ láéláé ọlá la ilaha illallah. mo kí gbogbo ẹ̀yin jàmáà arákùnrin lóbìnrin mo wá kí àfáà mi àpọ́nlé ànábì ààyè yìí náà mo ti mọ̀ wọ́n ní ọdún tó kọjá mo dé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn dàn pé mo ní mo jókòó mo ní jókòó àwọn tí wọ́n jókòó kọ́ náà nìyí wọ́n wá nídìí kí n máa bọ̀ wọ́n wá lọ sàlẹ̀ àti lóòótọ́ ọkọ̀ tẹ́yẹ̀ bá ń jẹ́ kí ẹ̀ máa kíyèsí àpọ́nlé ànábì wọ́n bá bí wọ́n á fọ́n lápò náà bá jọ ọjọ́ orúkọ rẹ̀ ní Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ láyé bàbá wa lẹ́sìn mẹ́ta mo kí ọ̀rọ̀ láàyè yìí lẹ́nu dání láàyè yìí ẹni a pè lọ́rọ̀ láàyè yìí ẹjá fọ̀rọ̀ ọlẹ̀ fún ó tó bẹ́ẹ̀ tí ìfàdà nǹkan tí kàn sọ ni pé àníṣe gbogbo àtàjòkó yìí kí ni wọ́n ń ṣe lẹ́nu kọ̀ọ̀kan wa rí kí ni wọ́n ń ṣe létí yín kí ni wọ́n ń ṣe létí ẹ tó bá yẹ pé dáadáa ni wọ́n ń ṣe múra sí
náà ni ìwọ náà yí ipò àwọn ọ̀rẹ́ mẹ́ta ni wọ́n jọ rìn àkọ́kọ́ nu wọn òun lọ bọ́ ẹlẹ́ẹ̀kejì là kéèké ẹ̀kẹta lékeleke wọ́n wá jọ rìn jọ́kan wọ́n rìn jọ́kan wọn ọ̀dọ́ rìn pọ̀ ọ̀tọ̀tọ̀ ni wọ́n rìn ọ̀bọ wa ń kọjá lọ ó wá lè di kànga kan ó wá lè kànga ó bá yẹ ní o kànga ó wá lè àkekèé ní àkekèé kí ló gbé débì ó rí kó ti dààmú gan ó bá lókè ó wá lọ wá igi tó gùn tó kànga yẹn àkekèé wa bá igi yẹn bọ̀ wá sókè ó ń bọ̀ wá sókè báyìí kí ó ní débi tí ọwọ́ ọ̀bọ wà ó gan ni láì yé ọ̀bọ ni yé àṣé yẹn sọ̀rọ̀ dáná báyìí ó wá ń jẹ̀rora ó wá ń jẹ̀rora ẹ ló ń jẹ lékeleke ní kí ló dé ó ní akéèké ni mo rí inú kànga n bá ní kí n fà á yọ ní ìyọjọ́ báyìí ó kọ́ mi lékeleke ní kò lè wọ́ ọ̀bọ tí dáadáa náà máa ń ṣe léyìn múra sí i ìwọ akéèké kí ló dé tó fi rí bẹ́ẹ̀ ó ní tí wọ́n ṣe lè tiwa náà nù lékeleke ní múra sí i wo ní ádámọ̀ ni wo ní ayédè dákun tó Ọlọ́run ṣóògùn lélẹ̀ omi ìwo náà lè fún ọ̀nà tó báyìí irú aláboyún wo ìbejì tó fẹ́ bí nà mẹ́ta ni wọ́n rì mọ́lẹ̀ báyìí. ilé ìjọba láti ẹ̀wà yìí. àmọ́ ń jọ ẹ tí bàbá yẹn ń ṣe Ibrahim Ayédè tó ń ṣe àgbàlá wọn yẹn ń pè é ọ̀lẹ́ yẹn ni wọ́n ń pè é òun ló délẹ̀ yìí o kí ni wọ́n ń ṣe létí kí ni wọ́n ń ṣe létí ẹ ìwọ tí wọ́n ń ṣe dáadáa lé yín múra sí ìwọ tí wọ́n ti ṣàbùrú lé yín gbìyànjú òyìn ipò òun náà lè yí ipò ó gbọ́ gbìyànjú kó yí ipò àmọ́ ètò wọn ṣe ilé ayédè yìí ó tèmi lọ́rùn mo fọlá mọ́. ní mi sì lè máa ń dá fàlìyà mọ́lẹ́lẹ́ àmìlò. torí ìdí eléyìí kálukú wa ẹjẹ́ àánú ọgbà wá sí ẹ jẹ́ ká gbà wá sí òní ló ń wò àná àwọn bàbá yìí ò rí níjọ́ wọn ń pè wọ́n lọ́lẹ̀ tí wọ́n ń pè wọ́n dídìrì tí wọ́n ní àgọ̀ ni wọ́n àwọn kan náà ń bẹ tí wọ́n tó bẹ ńgbà náà tó láwọn ò lè ṣerú ẹ̀ ọmọ tó wà lẹ́yìn. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.